the way they will even be asking questions, and they are very, very calm. Tomato very reply, God, they will be calm about it, but they will eat you in the head, and you will be, oh my sweat, the lunatic. You know, those people were just trying to think. I don't know what they were thinking, but I feel like they were just trying to think that, okay, this man lost a son. And they are just trying to, like, help this man. I feel like every TV station this man has been to, like Alaja was trying to help this man. But the likes of Guresi, York, Bayo would not, you know, make everything be possible. Assuming that this man was trying to make changes, you know, Rufai and Ruben, they are in the very best position, you know, to, like, make things right there. But this man doesn't even want the truth. All right. So that's why they were just trying to ask the question that you're just talking about tradition. I say this tradition you're talking about, people are not even happy that you, as a father, you're not even acting right. They don't like the way you are even acting. You know, they were just trying to pinpoint and bring out all these loopholes, and assuming that this man was just trying to be like submissive. And I'm very sure that this Aloba is not trying to be submissive in no time. He's not trying to be submissive, because he's just trying to be out there. He just wants to be pushing stuff. Like today, I'm very sure that the main reason why they pay so much to go to Arise was like, oh, a lot of people watch Arise and everything, so they will be able to push, like, oh, at the end of the day, they want to do their own personal autopsy, they want to do their own personal toxicology, they need money, they need this, they need that. See, I don't know who has to go. I mean, the only person that can actually push that, I think, is only Wumi that can actually push that. Probably Wumi too should just get a section on, like, probably Arise on TVC, you know, to push that. I want to bury my husband. Like, your husband is going to bury. Even if they're not going to bury, even if they're not going to bury this guy, let the government, and that is just like a power. I'm not saying that this guy should be buried. Even if Aloba, fry Mohbad. Ding, COVID, ding, come and fish so many sauce. You are tea, I want a guresi. And my fish sauce, and you are okay, if you cheese, and you can't get any lemon. But my point is that the government is actually paying all of this with our taxes. Because I own a house in Nigeria, I know how much I pay in a year when they bring all this nonsense stuff, you know, for you to pay. So I pay all these taxes and all of that. So I know what it is. And it's not even cheap, you know, when they bring that bill in a year, it's like, you know, you will submit your tax return and everything like that. So when you pay it, I mean, all this money is actually going to where Mohbad is being taken care of. So I feel like if the government actually see all this nonsense, all these shenanigans that this man is doing, and they withdraw all of this, you know, give the dead body back to him. Let him go and take it to Buresi's house, whoever's house. Let him go and do whatever they want to do with his body, you know, so that we can have peace of mind. I mean, I want Mohbad to lay down so bad. I want Mohbad to lay down so bad. I really want it so bad. But if it's not happening, I mean, by the father, or who am I? I'm not going to pressure or put anything in place or whatever. The government should just do this and send it away. We've requested and we've been answered to by the government and Lagos State government particularly. Then when they have done their best, and their best is so good enough for those ones that want to capitalize on it, then they should release the body after that last coroner inquest and judgment. Then release the body to the daddy, to Zadi, Tiwon Fellowship, private autopsy. Then it will be on them. Let's see how powerful, how strong they are. Then we can see. You know, we can see clearly. Oh, simple budget. But I want to tell you, no, one Mary, they will see it through. For you to go to Arise TV and go and mess up like that, man, damn, you harassment.
ẹtẹ ń bójú nàìjíríà jẹ the likes of àwọn osmond tí wọn tí ìlú wọn gangan ò dá àwọn tó jẹ pé ìgbà tí wọn máa travel gangan pàápàá àwọn kàwé débẹ gangan wọn náà kàwé ìlú ìbò wọn máa ní in nigeria that I know the nigeria that you know èmi gan bí mo ṣe wá ibi ìmọ naija tí màá ṣe pé mo ṣe láwọn family ìbẹ gan tán máa sọ pé bẹẹ kan náà ṣe ń ṣe naija sì sá mi báyìí mọ mi kiri kan yọ ẹ máa ṣe yẹn máa yẹn máa ẹ wọ owó bẹẹ ṣe lẹbojú joseph jẹ òun ọkọ báwo lèyẹ ṣe máa lọ fún ruth àfi bẹẹ yẹn tó máa jókòó slashly carelessly ìgbà tó dosage kan tán bíi kwesan ó sì tọ abẹ yìí ò rí ni ó sì tọ ìgbà tó fẹ sọrọ wù mí very wicked soul àtẹyìn ẹ ìyàwó ilé àtàwọn ẹgbọn ilé gbogbo yín àti bọdà ilé ṣẹrí bójú yín ṣe ń bàjẹ báyìí sìn tẹ bá fẹ gbógun ológun lónìí lẹ ṣiṣẹ sílẹ ni ọmọ ọlọmọ ti lọkọ ẹ. Ẹ má bínú mo fẹ́ kọ́ọ̀tì yìí o ṣé ẹ ti wo ẹ má bínú torí ọ̀nà. Iná ogó ahead. Bọ̀bọ̀ ní kókó lórí ẹgbọ́kan tó sọ nípa Bado àti Àdúrà. Bọ̀bọ̀ tó máa ń ṣe kókó tó máa ń ṣe irun sórí yẹn. Bàbá àwọn ṣé ilé ìtọ́pẹ́ rẹ̀ ní. Bọ̀bọ̀ tó máa ń di irun sórí yẹn. A ní sùúrù ẹ̀ kì í pa kiri wèrè lélẹ̀. Ṣó ẹ̀ fún wa náà? Ṣó ẹ̀ fún wa? Bọ̀bọ̀ mo ń sá fún ooru kàtà tí fẹ́ bù mí. Àkọ́kọ́ yẹ fìfà ní lọ́lọ́ àti ẹ́stẹ́mì. No, èmi ò kí ní ẹ̀ fìfà o. Ẹ̀yin ò kí ní lọ́dọ̀ yín bẹ̀. Mi kí ní kọ̀kọ̀, mi kí ní allergy kọ̀kọ̀. Mo kí ní ni torí mo ti ṣí kí ní sára ìdí torí ooru tí mo ń sá fún. Mo ṣí fún àṣàrà ṣí èsì sára. Mo rí ẹkì fẹ́ ní cold. Bóyá kò lọ clean AC ẹ, the stamina máa ń ṣe. Kí lẹ fẹ́ kí clean? Ẹ sọ fún mi. AC, you need to clean your AC. AC máa mú droplets wá náà. Go and clean your AC. I'm suspecting this fan in front of me. I'm suspecting it and I will do it this night when I tell my mom about this one. So, oh yeah, now, I'm going to go. Adura, Aburo, Mubad, Mubori, Bola Mide Badu, Osain, Adura, Aburo, Mubad, Ko possible, Enu ni omo ya mi, Ike ni ko shide shene, Badu, ìdákejì àdúrà ìpè ní bàdó ò ní gbèpè o ò ní gbèpè o bàdó ò ní gbèpè o bá wá wá. Olóyìn ogun ni bọ̀bẹ̀ ọ̀rẹ́ yín jẹ̀bẹ̀ máa pa mí lẹ́yìn kò tún pa mí lẹ́yìn ó ní ìdákejì àdúrà ìpè ní ṣé ó lọ sí lọ mọ̀ sí i wọ́n ní wọ́n sáì ní àdúrà ṣé ìdákejì àdúrà lọ sáì ní ẹ̀rọ ó ní bàdó ò ní gbèpè guys ilẹ̀ ti ṣú wọ́n yá. Ọmọ pásítọ̀ Màtí wọ̀nú ayé, my brother where you go, you don go far away, olórí burúkú, your brother go far away, ẹ tó yìí wà bí tọ́tìs, ni ó go far away, kò í far away kankan. Ọlọ́run ní jẹ́kí Nàìjíríà búlì yìí o, àwọn Nàìjíríà ò gbàdú, wọ́n ní sọ́kẹ́ wọn bá ti kọ́ àpò yòókù. Mo fẹ́ kí bàdó help o. Ọmọ pásítọ̀ ò jọ gbé far away, my brother, olórí gbúdú ní burúkú lọ mọ̀ sí. Brother, where you go? Ipe o ye fun mi especially when you are streaming the name of Odumosu and the name of Shitu they will have written because it's a defense you want to run with every loopholes every legal advisor I call them advisors you understand hey, Bobby. We ask for every possible thing to distress it everything she won ma so pe police station yẹn àwọn Shitu yẹn àwọn Odumosu yẹn or common whatever tán fún wọn yẹn wọn ò ti ní bèrè lọ́wọ́ ọwọ́ àwọn ọlọ́pàá yẹn kan ti sọ fún wọn pé ọjọ́ báyìí wọ́n báyìí kan báyìí láwọn sọ fún and everything they will have advised him. Hey boy, he keeps defaming police. That's what he's doing. If you did not go to the police station and you came out to the world and tell us that you went to the police station. I told them that I don't take any can write it for me.
Then, yeah, I did not know that the wife got this, but proof to one, it has been by we pay once a week, lawyer, no session, back in the law, back and records, you report, you pay Mubadi. A report, go to Sunday, Ben Yale, or to Sapawa, Yahweh, the what? But that was proof. Walk off from one of the social media, he put money near job by lawyer, log back. So he has nothing to do. This man is an idiot. And you can't conveniently ignore it. Hey, ignore Kini. She don't only can nail you. Can nail no po. Oh, my mom told you that way. Oh, go, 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 go. She don't only can nail you. And you know the book of Lushi. You just don't mean the guy, the tongue, bama, tongue, everything. You lay here to Babe. I be told whatever. And it's on summer, they kill me. Gbogbo kan de fi omo yi gbe e su so pe omo to bi omo ale ni eh aye mi iye e mo ko ti Arise TV se ni ibi ti mo ba ti wo white to sun si arin awon fruits mo ri e ba e wo picture Liam legbe e wo bo se jora won e wo bo se jora won mejeji yen ni won lopo ibi ti ya mo ba ti se mo pe nkan to funny ni ile aye. When the universe wants to put you to shame, when the universe, yes, yes, they will set it up very well. Baba yelo mama jogi. Baba yelo mama jogi. Don't talk my go. Again, so talk me. It's about the old mama. Oh, I'm making it on Kakabe. Where I should be? Baba yelo mama jogi. Of course, of course. When did the army get on? Get on. One in Liam Oga for his age. One in Liam Kinikon. Liam, I did Liam because it's more Judy. Liam, come out with money. Every go by Liam will tell for anybody, go for anybody, any chance they pay change. Chewa, okay. I didn't party with Babani. What about suffering by 1 year? Oh, don't let go, Mata. Eh, one money biologically. What? Want to school and there? Want to pass or marriage? Want to the customary valid? Legally recognized. Eh? Legally recognized. Yes, I sense. Eh, want to school? The back is of me like a joy. Eh, I want dear new one first so top, but want to palma or learn what they call so. Eh, my young way, you're talking about that lady, you're not talking she. Ah, hello, go Instagram. You are sometimes you want to go up at that now. Say you say me. Hello, go Instagram. Hello, go comments. Me, man, you just share on Instagram only. Ah, not one. Bogba, one blogger. One more. Yes, I look at your coffee. You can't not say hello, Ben. I'm a book cutter. Insta blog. Oh, I'm a cutter. I'm a book cutter. Bogba, one new. Bogba, one blogs. Yeah, one cutter. Bogba, one. E lo wo comment e ro lo nba mi ah to ba je pe to ma go through Instagram ni to ba lo ka comment le ni o le pare olorun gbo olorun e mo pe buki ma nka o ma ni awon Instagram to ma gbe ise pe ni awon na won fe yin e o ma ta lori iro ta le pe mo tori e ni mo se wa nbe pa to gba omo mi but be to talk with your mommy, ye. Oh, no, my baby, I saw the cheater, only cheater, most effective. What I call mommy, you must shake me, Abby. Somebody else, so my baby, so sorry, cheater. Sorry, cheater, I want. Tell my baby, I'm an aristocrat, yes. Instagram, boy, you know. Instagram, number one. But Twitter, look, Buruju. Twitter. Mama fire on ya pere pere lo yin lori Twitter yin. X-rate abi ki lo nje si X-rate no. It is well. No. Liam ti wa ye le ina ko se kan ton ma se si. Nigeria egbohun e mo lati joy. Se egbohun e mo lati joy. I see you on Facebook. You see you. Then my friend Reno, Reno, you do man bring here. Reno, go. He man can't be. Don't fish it. Don't fish it. He man can't be the chef.
It's always against women. Yeah, no, Macrae. What is one only person? Mental health today, because I'm trying to rectify it at the end of the day. But can you come and support? Can you come and sign a Dura National Shield? Anyone say need that to sign a woman about bash collaboration? Exactly. Start Lele now. Investments Lele, they will come to him for collaboration. They are just, that guy is just a fool. He's just trying to are relevant. He's not relevant. Even the Bado cannot hear him. Colleague, yeah, by you, what yeah, Bado, yeah, by you, emitting family seal. Yeah, oh, Bado, yeah, also, no, of course, not done here. Motifano, so Tigba, they threaten Bado. Ko like eyan ma threaten ohun ko ko ki parimo ni a wa so pe ko ma se a bi ti bawo na ta lo ba talk yen to so pe ko ma da lo ta lo hun gogo won jowo e kale ki mo ba di gogo to da konrin gogo ni ba bro ti wa nta na ki lo fe fa were yin e fe ma so fun eyan kan pe bi to ma wo fun Bado wa ni ere ni ere kere ni yen na wala ta lai the video ko le so fun Bado ko pa ilu ti ma se mo so fun with my full chair David ko ko le so fun Bado bi pe bo se ma se re awon gogo to ni industry yen na ah awon ni o silent move alo silent shaker le ni ti on pariwo ma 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 so pe eni to ma gbe soke re eni to ni gbe soke bi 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 adura kan ko ma oni kan wa train e wa tun run lo si school o tun ma kon ni gangan a tun ni certificate to fa fa were yen mo ma se re kere ni mo ka ma bi mi ninu na e si re ni na ri wo ko ni music o honestly a ri ko a ri wo ko ni music Bado le fin se re bayi na ti gbo Marvin said that percentage in the company, but at the end of the day, Tabanica will come to Marvin by exactly the same level. You might do my brain, what train a proper dinner with a tonsure from a bad one, you really should run out. Shawnee Cree, y'all, when you come, my general money. Ben, Chef, my father, I'd rather my call. Eh, what you don't get. Deni Bobo ina. E wa se yin ama yama yin se balabala e be ni ka gbenu dake. E tu wa ni kon ma ran adura lowo. E stop madness yin na ko funny mo na. Gbogbo nkan le parun, e lo parun ninu ile yin. E ma parun ninu ile iya Mohbad. Mi o so baba Mohbad. Gbogbo omo ti iya Mohbad ba bi, o di dandan kan so orire. Tori baba Mohbad o lo ma kan po according to awon ton tele leyin. Ben. No wa fe so mo oba kan shaba shaba. Yes care. Tebi you heard when they said ya Mohbad so pe nbo fun last corona in question. Won ni kan le loko pa. Nuru ra dada da wo ni. Won to be. Ani won e to so pe kan le loko pa yen. E ma ri won won ni jade awon ojo. Ani 3 months ago. Was it 3 months ago or 2 and a half months ago? They said won only ya Mohbad so ko ma wa. Won no ni pe gbogbo yin awon guarantee bi ko ma so ni pe yan mewa ko le tin be. Won tun wa so ni ana abi eyin. Yes ana. Won wa so ni pe won no bo o, won no bo o. Won ni ka ma bi amo ko lo. Eh se mo pe. Se mo pe won picture lasan ni won ri tin won ro boya ya Mohbad tutu. So won ma gba ya Mohbad leti ya Mohbad ma so pe o se gan to gba mi leti abi ko to gba dele ko te to nowo yen ati reyan bi mewa to ma so gba ti sileke
But when you come long shy, I'll put a comma lelo cook by the old book about it. What's your man lelo? I'm going to go to the house. Are you fucking having a laugh at our expense? Are you having a laugh at our expense? Tani oni ya la ye. Eni omo ran kinran o si. E de na ngbe ja Mohbad. Won so justice for Mohbad. Monica change the justice for Joseph Aloba. So ya Mohbad ya lo pelu ko ti sa yin fin koni ni ami ali bi pa. So ma gbe ibo dani. Joseph Aloba nikan lo bi Mohbad. Joseph Aloba ton paro is my son, is my kinikun. Joseph Aloba o fe ya Mohbad. Did you not hear what you just told Safon? Oh no, Tonto Fikuni. Oroburuku, what's on ya omoe? Atonido. I'll bring on that joke, Sabe. So by money, he lied to me that he will marry me. Same, not about Baba Josi, so no Yoshi. Same, money. Level cannot over. Exactly. If you cannot, not just send BOD. You guys need to remember, we pay in your account, can be a more in your major, don't be a more. One deposited a sperm, another one carried for 9 months. And pushed it out. Yes. She won't face a fan of boy anything. Why you talk about you so she mess somebody? For be a moment, you only want bad, don't you, Jay? You want to know? I just want to know. Joseph, you know, the whole world will shame you. All those people that is around them. Joseph Aloba, they need to make amendments. Enough is enough the way they spoil that family. They really damaged that family. Absolutely. Even they said Baba, we are going to be giving you 100,000 every month. That 100,000 cannot go for 5 years. Even it cannot go for 2 years.
before they when everything is, yes, when everything died down, you just see that the, every one of them will be blocking their phone numbers. Manager on our uncle bad, he sold it to my bad baby. So that means he has to go back to his family. Family will look at him. Aoni Ayeshiwa Kotomolua Bieshe. He should go back to his family. At least they still show him compassion. I know he has really damaged so many things, but he can cease fire. It needs to stop. But have you? He needs to stop. Did you remember? Wọ́n ní bó ṣe máa ń gbé àwọn ọmọ yẹn ṣe pé èmi kò nání wọn fẹ́ nǹkan tí ara ò ṣe tápé kó sọ fáwọn èèyàn pé ẹ má parọ́ mọ́ àwọn ọmọ mi tó kù kò nání wọn fẹ́. Èmi ò rí irú ẹ o. Yes, oh yeah, as in there should be a level to something. When somebody ọmọ tó bí nínú tó bá rí pé they are doing something bad to that child, at least it should stand for them pé no, stop, these are my children, don't go to that route. Tó bá ti fẹ́ mú wù mí kò tì síta. Ipe omo pe ki somo e, but omo e adura ni, he needs to say no, excuse me, don't go there, leave my child out of it. But no, you pack every one of them and throw them to the wolves. Ipe you toba survive when you call or survive. No, that is not life. Bo se se mo bad no ni by the way mo mo pe e record so kẹ lè gbọ́ nǹkan tí ẹ ń sọ kẹ lè sòótọ́ fún bàbá yẹn pé ayé gbogbo yín kẹ wà lórí ẹsọ kẹ ń rí kóòdù káyé yín má forúkọ mi fún yín ṣé pè fún yín nítorí kẹ lè balẹ̀ onílé jẹ kẹ wá dẹ òrùlé borí àwọn ọmọ tí ìṣọkùnrin ìṣobìnrin yín ìkàlẹ̀ ń ṣe fún bàbá yìí torí ẹ jẹ kó mọ nítorí ẹ mọ pé òun náà greedy. You see, at the end of the day, okay, mo bọ́ àdì pariwo títí a gbọ́ pé wọ́n ní ìyá àti bàbá sọ pé ó ní kó àwọn má pariwo tó lóun jẹ́ sáà òun ṣe ń gòkè ni. Okay, mo agree pẹ̀lú yẹn. Okay, kí tí wàá ní ti àdúrà tẹ́tí sọ pé dandan kó má ṣoríire. Mo fẹ́ bí ilé rẹ̀ ṣẹ̀wó ni ìyá àdúrà tó ṣẹ̀yìn ẹ̀ mọ̀rán wọn ẹbí wọn kò mọ̀rán wọn ṣùgbọ́n èmi ò ní gbàdúrà kábí ọmọ kó fojú sunkún ọmọ. Except tó bá jẹ́ pé àti yìí tó bímọ àti tí ò bímọ bẹ́ẹ̀ bá bímọ ẹ máa fojú sunkún fún yín tẹ bá dẹ̀ bímọ ẹ máa fojú sunkún ọmọ yín nítorí pé abiyamọ kan ló ń sunkún tó ọmọ bọ́ lọ́wọ́ ẹ̀ yìí. Ẹ dẹ̀ ní bàbá lẹ́ ń gbèjà bàbá tó lọ́mọ púpọ̀ ìkọ́nú yín náà tún wá sọ wípé ó ṣẹ̀ṣì bímọ méje tó kù. No, that word is so callous. How can a woman ó sọ pé ṣèbó lọ́wọ́ ọmọ mi so ọmọ tí ìyá mohbad bá tó bí fún yẹn mẹ́ta kú ni wọ́n so that ikọ́ dẹ̀ ti lókun méjì pé so tí àwọn yẹn bá tiẹ̀ lè kúrò ń bẹ̀ that he has still have other 7 kids. I was like, really? Thank you. I didn't know you heard that. That very day I was like, excuse me? How can you say such thing? I will never forgive whoever said that. Ọ̀rọ̀ yóò mú làákàyè dání o. No, kò mú good reason dání. Kò sí ọmọ kankan tó gbọ́dọ̀ sọnù. Ẹ bá ní àárín ní ojú. Kò sábì àmọ́ tó gbàdúrà pé kò ń sunkún ọmọ wa ní tí nínú tí mẹ́tẹ̀ẹ̀ta bá lọ lọ́dọ̀ ìyá mohbad. At least ó ṣì ní méje. Mo ò pọ́ lọ mama jàre ọ̀ràn. Alákọ̀bí obìnrin, alákọ̀bí ọkùnrin, ẹlẹ́ẹ̀kejì ọkùnrin, ẹ wá ní ìyá mohbad lọ ń dókó kiri, kò bá má fọ́ kí n dókó kiri ni, ṣó gbogbo ẹ̀ pamọ́ fún anybody ni. Okay, ìgbà tán dẹ̀ ti agree, wọ́n ti resolve ẹ̀. Okay, kí ni ti yín gangan tẹ̀ gba ayé wọn jẹ́? Wèrè ni ẹ Jòsí, Joseph Alọ́ba, ó ti ní 3 chances. You do not know pé favour Ọlọ́run ni. Ṣé o rọ ọmọ méje tó bá ẹ tọ́jú yẹn? Dúró tì í ọmọ tán bẹ́ẹ̀ kà fún méje yẹn àwọn tán bẹ́ẹ̀ bẹnu àkọ́bí èkejì ẹ̀kẹta jẹ́ àwọn náà máa bẹ́ẹ̀ fẹnu pa. Oníṣan létí àwọn tán bẹ́ẹ̀ pa àkọ́bí èkejì ẹ̀kẹta ẹ àwọn náà máa bẹ́ẹ̀ fẹnu ba yé wọn jẹ́ nítorí kí ló fi kí làwọn yẹn fi ṣorí tí àkọ́bí èkejì ẹ̀kẹta ọkọ̀ fi ṣorí. Ìyẹn là ń bèrè lọ́wọ́ ẹ̀ wọ́n dẹ̀ wá tún sọ wípé kejì ọkùnrin ẹ̀ wọ́n ní kan kú náà ni.
Tori, wa joko, wa so pe ah, iwo ni baba Mohbad, the boy. Shoji e. Ajo me lo lo fe jere awon omo yin. Se pango lo lo fe. Eyan ti omo to ma siyan. Se eyan omo to ma siyan ni. Se eyan omo to ma tojo. O ni di yam lo ma siyan abi gbeyin. Abi gbeyin. That is to ba lo lo mo meje to ba ye pa the end of the day adura ti blessing lo ma lanu e loja lenko. Eyo mama to ma lanu e loja le. O ko so pa awon omo to n bi meje ye gan wa lanu. O ni omo ti mo ba di bi lo ma sin ohun. Je tiri ati omo to ba ma lanu ati omo to ba ni lanu. Kolon sa ma de kon se ku payan ni ko se eto to lati ku. Be ni o ko si. Be ni. O ma lanu o to ba ni lanu o. O sa lo toju are. Toju omo e wulo fun re. Ko se eto ye ki abi amo fun ti sukun. Ko si o. Olorun ni je kari. Ko si ido e ka bi wa mo foju sukun. Mo wa lori lekan yen ti mo dake latekan yen. Ko to di pe mo a play kan fun yin. Enin kan ti mi o mo ri lori kini. Omo e ku copper lomo e. Won pe ni ayoba mi mi mo bi e ti come across e mi kuku ti e mo. Won ko sa gbe video yen wa. With the way the woman posted it, only make it 10 days to 10 months leni to ku. Mo wa lo si profile mo wa lo o sa ke si mo sa soro la sibe copper ni e se pari copper you ten you mo sa wa wonu video e lo from there bi mo tun se nwo lo won tun gbe ti awon copper mate e wa to tun se kini and I was literally crying for I do not know her but mo ni gbogbo oro to so sibe to ni awon ore ohun wo bi ohun ti move on ohun ti move on ko yi si fun meji na lo de bi meji meji lo bi okunrin. Now, te gbogbo video to nse aso copper omo yen o wa ni eyin yen ninu video to ba nse oni life ohun wa remain the same. Ah, fear grip mi mo ni Olorun Oloda mi jo ma ye ki so mo ni meji na le mi na bi nkan mo folomo ami o atemi na mi na ni so mo ni ami o Jesus ma ye ki so mo ni ni so mo ni loruko Jesus Olorun ma ye ki o so mo ni ah de ni jogo omo wa loruko Jesus ah iya mi the woman I went to her profile I went to I gbogbo baba se wa bi latekan yen ti mo dake sibe video ni video mu wo mo wa wo woman e titi mo sa pity e omo to ti dagba ton to ti se NYC ton sorire ton ti sorire ton se ni ko je se fun ya ti baba awon wa se o pe se loku o very gentle boy e ma ko sibe mama e wa lo comment sibe ale ma ko sibo ani ah mama o ni e train omo yin o ni pe o le train omo o lohun dupe pe ohun meet e ni lifetime ohun o ni laye to ba tun ma wo ohun tun ma meet e o ni ore to ju ore lo ni obirin ni o lo wa tun post eyen o ah mo ni wo lohun ki lo de you are unquestionable God we can't question you you just do things the way you like the way you want did you know that I'm not saying ko si omo ti o se kini ju but obi ni wa o le je pe yen gan ni ayan fail mi ya yen ju be ni only my male version only this is my male version o no fa won le I was so touched so atomo to ba ma je pe o ma loju ani o ati eto ni loju ani sha ma je ko sha lagbara lohun ko sha ma je pe ohun lo ma fa wa funku ko sha ma pa wa lai tojo ko ma fi wa sokun wo to ba ti toju are to ti toju family e chike na ko se eto ye ko ku nbe wallahi ko so omo to ye ko ku ko so omo to ye ko ku ko so omo to ye ko ku loju obi ko ma so kokan wa ni ha ori pe omo ologo ni ojoko gbadura ojoko mo ma wo pe so lomo kan to ye ki yan gbadura fun ate to logo you are meant to play for all of them olorun ma ki yan so money then you will not know the worth of that child ke fi abi amo to gbadọ foju ri o to ba je siblings lo sonu abi awon to ti sele si ri o ti sele si mi wi egbon mi igba ni mo mo ah mo ma wo bi pe oni wahala ajogbon won po igba ajo yin later all right man I think mo ti de bi se ma ajo yin later ti ba se ti da se now nigbati mo ma fe se kan nile tawon yoku egbon mi yen bo se je egbon mi to ko si kan ti won kin ba mi se ko si kan ti won kin ba mi se now ti ba fe se kan nile awon sile pepepe to ja awon aburo mi yen eh
ẹgbẹ́ kan fẹ́ rán wọn ṣẹ́gun ọtí gbọ́jú owó àtọ́jú èrè iye tẹ́ máa fún wọn at the end of the day ó lè pé ìkan 200,000 lẹ́fẹ́ rán wọn at the end of the day tẹ́ bá máa fi ṣẹ́tù wọn tán ètò àní ẹ̀rọ kí ti máa gbé bà lọ ti máa gbé bà bọ̀ kíníkan kíníkan all my exploiting but my brother will never do that to you. He will never do that to you. Mo wá bẹ̀rẹ̀ sí miss ẹ̀ but ìgbà yẹn mo máa ń wò bíi pé aláwọn pọ̀ tó bá bẹ̀rẹ̀ rojọ́ kò sí ẹni tó yẹ kí èèyàn sọnù kò sí ẹni tó yẹ ká bí amọ́ sọnù. I look at all these parents, all these people. Tẹ́ ma máa sọ pé kí ọmọ ọlọ́mọ kú ẹ̀dẹ̀ gbé ti yín sábẹ́. Èmi ò nígbàdúrà kọmọ yín kú o mi ò nígbàdúrà kọmọ yín kú but iná tẹ fi ń jọ àwọn èèyàn àdúrà tẹ fi ń gbà fún àwọn èèyàn mo mọ̀ pé níjọ́ tí olódì yín bá rí irú ẹ̀ ẹ̀ ní gbà fún ọ̀tá yín mọ́ ẹ̀ ní gbà rú kí nìyẹn fún ọ̀tá yín mọ́ ó ní pains tí èèyàn máa rí láyé tó máa ní bọ́ọ̀tá mi bọ́ọ̀tẹ̀ tún kó rí gan mi ìgbà rú àdúrà yìí fún ọ̀tá mi. How can you wake up because you are angry you can ẹni ọmọ yín náà máa kú ni àkọ́bí yín náà máa kú ni kíríkọ ẹlòmíì lórí ọ̀dọ́ tí bá pòsè àdúrà àwọn kan máa ń fi kọ́mẹ́ǹtì òsì síbẹ̀ but títorí pé mo máa ń mọ́nítọ̀ kọ́mẹ́ǹtì mi màá ti dìlítẹ̀ wọ́n á ní ó máa kú bí ẹ̀gbọ́n ẹ ni o lè rógolo àfi tó bá ṣe kíní kan máa ní pé a ṣáà bí amọ̀dẹ̀ lélẹ̀ ẹlòmíì wà lọ́dà play prover ìwúmà kan wà ìyá àgbàlagbà ni mo kókó fẹ́ wọ mí ìwọ́nú inbox yàn rí mo kókó ó dẹ̀ gbé píìtù ẹ̀ síbẹ̀ ó gbójú ẹ̀ síbẹ̀ mo kókó fẹ́ lọ kí ilé fún nínú inbox gidi gan pé ìyá ní àgbàlagbà ni tí ó ṣe wà yẹn ó kéré títí jù ó máa máa approach 55 ẹ̀ then you cross on àdúrà that much ó dẹ̀ gbé ṣépè gidi gan bẹ́ẹ̀ ó dẹ̀ gbójú síta mo fẹ́ ṣe kinní yẹn fún pé jẹ́ kí n drag woman kó mọ̀ pé wọn kì í ṣe bẹ́ẹ̀ kinní yẹn kàn ti sọ pé filẹ̀ jẹ́ kó lọ kó títí ẹ̀ because each time I do try to lis ten to my instinct I do try to lis ten to the inner that tiny voice it may not be louder it may not be as loud as the wicked one but you need the wicked one will be like do it but you see this fair this good one will just be very tiny be telling ṣe filẹ ṣe dandan ni kó lọ da lóhùn mo dẹ view picture woman yẹn títí ó dẹ gbójú síbẹ ó dẹ ń gbàdúrà ṣe pé abiyamọ ni wọn ó ná ọmọ títí lára èèyàn sọrú mohbad yẹn nu ó dẹ tún ṣépè fún lòdì àdúrà òkè ṣé kí búlì náà tún pa olódì àdúrà ni ṣé kí èpè yín náà ṣé kí ìyàmó ọ̀tá ìyàmó bàdì tún jáde láìpẹ kó tún kégbe oró ni iṣẹ́ ìmọ̀ràn máa sọ pé ọlọ́run mú ni àbí kílẹ̀ máa sọ wọ́n kọ́kọ́ ni mo kọ̀ ní fún yín o gbogbo yín pátá every one of you àwọn ìka ẹ̀fọ́ ìka tẹ̀ ń rò ẹ jẹ́ ń bẹ ọmọ ọmọ yín á jẹ́ ẹ máa fi yán jẹ́ ẹ máa fi ẹ̀bà jẹ́ gbogbo yín ẹ máa jẹ́ tó máa tẹ̀ yín o ẹ máa jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe nìyẹn tí wọ́n máa kọ́ ọmọ tiẹ̀ sábẹ́ tó máa ṣépè fún ọmọ ọlọ́mọ ẹni tí ò ṣépè fún ẹ he can still be justifiable when somebody curse on your child and he choose to curse on their child back or they did something to you do your own back wọ́n sọ pé ìbí òjù bí ó ṣe fún mi mo ṣe fún people will understand but somebody that did not curse on your child they lost child àwọn náà ò mọ bó ṣe ṣẹlẹ̀ ìyá mohbad ò mọ bó ṣe ṣẹlẹ̀ ìyá mohbad ò dẹ̀ fẹ́ gbèsè even we that we are talking we don't know mohbad ń support lóhun nìyẹn ẹ̀yin ò ṣe jẹ́ kọ́ lóhun dáa fún àbí ẹ̀yin ò ṣe jẹ́ kọ́ lóhun dáa fún àbí kí ló le tó yìí ẹ dẹ̀ sọ pé ẹ like mohbad ṣé mohbad náà bó dẹ̀ ṣe wá wà lọ́rùn yẹn ẹni tó mú gbogbo orúkọ àwọn fámìlì ẹ̀ pátá tó kọ sáyà bó ṣe kọ wùmí ẹ bó ṣe kọ ìyá ẹ sí gbogbo wọn pátá ṣéyìn ò ti mọ̀ pé family boy ni he is a family boy he is somebody that love his family that is why they take advantage of him if not ó máa kọ́kọ́ jìnà sí wọn díẹ̀ náà kó wọn balance that was why they took advantage of that guy. Ṣé kó sì wá wà yẹn tó bá yẹ pé lóòótọ́ ni òkú máa ń rí irun ló máa ń rí sàlẹ̀ lóòótọ́ a wá máa rí yín pé ìyá òun lẹ ń fi ojoojúmọ́ báàṣì bẹ́ẹ̀ yìí ẹ̀dẹ̀ lòbí ó máa súre fún yín ibi tẹ́tí sọ́pẹ́ fẹ́ gbèjà mohbad ẹ̀dẹ̀ ń fi orí gbé ègún ayérayé ogun tó yẹ èyí lórí ọmọ yín gan lórí ìrandíran yín níbi tí wọ́n pẹ̀ tí fẹ́ gbèjà rú ìjà ìsọnu wo nìyẹn will mohbad be happy. No, he won't be happy. Jáde ìyá mohbad ní ẹni ẹ láìkí ọmọ mi ẹ̀dẹ̀ ń ṣépè fún èmi tí mo bí ọmọ ṣé irú ìfẹ́ wo nìyẹn
ya yi so idi to n fi ku onile opuko ohun oko yi lo fi bottle ba ku si le ohun jade ohun duro si titi awon duro si titi fun bi ojo mele kan awon aladugbo lo lo pe family e wa momo yin o nse o ma ti rale ni titi oko o ma je ko wole o je ya yen tu so de bi pe injo tu won fe fo ile won wa pe akohun lo fo ile ile kan won nile yen pa mo won o nile fo ile pe ka won lo fo ile bi atan ba ti e fo ile a tu doju oko awon gba bo le pe ile ti pa won. The woman got to the place to wash the ground. Baba yen tu le lo pe ta lo run eni se ani o kuro mi ba. He did not allow to wash the ground. And mo de mo pe bo se pe gbe yen pe okay. Bi a ti ba fo ile yen, a je n wole tin ba fo ile ton. Gba to je pe awon ni ile kan, bo ma je ki n wole. Nobody, none of you guys believe this. Eh believe ba. Eni yin won le sita ita ko sun ko je ititi lo nsun si. Ara adugbo lo lo pe pe eh lo momo yin oko e ti le sita o. That you enjoy it, it lo su si o. And this man saw his wife sleeping on the street. Lu okunrin wo niyan se yin o ti ri pe wicked father. O de tin gbe girlfriend o. O tin gbe girlfriend o. He say wicked father lele. He saw his wife on the street. Ko pe wole pe yawo mi ma bo. Wa su sinu le with under the roof while your wife was outside. E se wo lo se ki lo le to yen. You never forgive him. He came back o tun pe igbe wole ine until baba eni pe oya ma bo nile o eh nba to de wa dogun titi lo nsun si nibi to ti susi titi yen tawon le ba nbo to ba yinbo fun ko ti eni ti ba se ko eje pe ru eleyi ni baba eni pe kilode ti yan yen se irin jina iya ni pe to ba ti ri pe ohun lo si le omo ohun ba pe awon omo ohun wa soto o ni epe nla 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 lo mama se o lo de wa laarin ohun atawon omo ohun pe ah be ba ri mi e ma so pe ri mi o be ba se ba e ma so pe se ba yo. Oni gba to ya awon eyan ko hun pe ko hun ma gbe oje lole ohun to ba gbe oje lo baba ya tu je tu won tu jo lo sogun iyin o de ni pe ko so pe ko je ko ri awon omo e. This woman said everything but you guys did not believe this woman for one minute. Ibi te tin gbe je nija ki e ma we ninu koko eh ki e ma kasam lojojumo eh God cannot be mocked. Yes, kemakadita noromi. God will not be kemakata bati ada kemakatira yin. God will not be mocked. Iyan gbeje onija ko le to e. Kemawa se pe kandi kandi. Bi bo se man ba baba Mohbad fato, mi o le e ba so pe baba Mohbad. O ma josi o de ma ku danu ni. Josi o ni se ki ewo la boro ku, kini kuku e fe se fun mi. Ewo la, ewo la aje ni. Aje ni won jare massive fan. Ko sẹni to ran yin se ijakole n gbe eni bi ni eni kani eni awon ko saju ologo ni te ba fe lo te ba fe duro sori kan to ye ke duro si lati fi bale aye awon bi ni yen je eyin arogo saju ologo le duro ti iya yi lorun. How could you be causing adura pe ko ni rogolo ko ni rogolo ko si na blessing e gba mi nitori olorun ba oru gbeja osiwo lele. Kí ló ti ń gbé? Ṣé ilẹ̀ bí yín kú ni? Ṣé yín lọ pa lọ́mọ ni? Kò yé mi o. Rúgbèjà òṣìwò ló ń perú eléyìí. Ìka ayé ìka ọ̀run ni wọ́n. Àwọn vampires, spiritual vampires. Àbí ìka ni abẹ́ ẹ̀kọ́ ń wò kan tẹ fẹ́ capitalize lé lórí láti jẹ gbogbo family wọn hun. Ẹ̀mí burúkú ń gbé nínú yín. Bẹ́ẹ̀ni màá post àdúrà yìí pé ńlá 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 màá lọ máa gbé kúrò màá máa delete ẹ tí má ti post ẹ báyìí màá máa delete ẹ ẹ wo ló ẹ wo lùsì yẹn tó sọ pé ó ní kí ni gbàdúrà fẹ́ gba àdúrà fún pé bad luck ni kíníkan. So do you think you are actually doing ẹyin ni ìránṣẹ́ ìṣù ẹyin gangan ni ìránṣẹ́ ìṣù? Bẹ́ẹ̀ni you are actually doing Mohbad any good when this guy was alive. Ó kó gbogbo àwọn pípù ìmọ́ra ó mú àdúrà ẹ̀ mọ́ra ó mú àdúrà ẹ̀ mọ́ra ó ń tọ́jú àdúrà ẹ̀ ó rárá pẹ̀bà àdúrà ẹ̀ ó mú mọ́ra ó mú ìyẹ́ ó mú mọ́ra ìyẹ́ ni pé lẹ́yìn 10 days tó ń lò nílé ọmọ òun ó lóun fẹ́ máa lọ ní ẹ̀ lọ́bì kankan ó ní òun wá sọ pé ó máa jẹ́ kí n lọ ṣọ́ọ̀ṣì fọ́sẹ̀ méjì yìí wá ní ṣọ́ọ̀ṣì tẹ̀dẹ̀ wá sọ yìí ni o ìyá ẹ̀ ni pé tó bá yẹ pé mo mọ̀ ni mi ní lọ ṣọ́ọ̀ṣì yẹn máa dúró ti ọmọ mi. Níbi tí gbogbo kíní ìdùn yà yẹn tó ó ní tó bá yẹ mo gbo kíní yẹn ó tún kamla ó ní ó ní ọmọ mi ní kí n máa lọ ó ní òun àti ìwù mi ní kí n máa lọ ó ní wọn wá ń tì mí síra wọn ó ní tó bá jẹ pé mo mọ ni ó ní mi ò ní lọ
only agbara Olorun lo je be ni oni tori ewon ofun mi lowo won ni bo le nlo eduro ti mi to ba pe won mo ni de wuru si wuru ta bi a to ba lo ni afi adura pe omo e a ke pe Olorun pe iro eleyi o gbodo gba lowo mi a mo nkan to ma se to ma de lale ojo e to ti de omo a mo nkan to no so ni buku ko ni wa fun ni abere e ni si omo yen basun basun be se si omo yen iya omo tun de oni masti si omo ohun oni ko jo oni adu onu oni oku Lazarus nji oni kon fi moto ni kon fi oni kon fi gbaya yen dani inbo ni conscience yin wa oni kon fi gbaya yen dani o kokko le ya yen bole ninu moto ya yen ni ohun tun lo duro si waju moto pe mai ti gbe omo ohun lo ah je ko hun ke pe Olorun because awon si lo church won ya yen ni 50,000 la won file won ni omo kan fe ku o won ni omo kologo kan fe jabo o won ni tawo ba ri owo ka won san o ya yen ni awon san 50,000 won ni 50,000 to mo awon fa won awon ko le pe ah awon sa mo po omo logo lo mo awon mo te ajo awon bi ojo ohun awon kowo yen sile. You could have allowed this woman to pray on his son to challenge God. God, why me? Omo yi o le lo bayi to ba je pe looto iwo ni mo nke pe Olorun ba mi de mi pada jewo pe iwo nikan ni mo npe mi o mu Olorun mi. I remember when my kid sister ti won ni won lo nu era ni kini kan e sa mo kini kan bomb blast yen ton ni won wo nu era kini kan my mommy was shouting ni ah onye nkan omo kan jade o won ri aburo yin o aburo yin ni bi ona era yen lo ti di last yo mommy mi so pe se Olorun tori wo ni mo nke pe se alaye le mi we mi owoku mi le gbagbe oro yen ah iya kini kan ah ibi ta ti di gbeyin niyan o ibi ta ti di party niyan o ibi era yen ni o eh ni so de tin kan won ku kan jade nbe awon yan iya mi tenumo se oni emi owoku alaye ni mo wa alaye ni mari o take wa ni days ka tori o but ari lalaye alaye o kiafo ani yi ada fun yin o kiafa lona 780 bomb blast aye igba yen iya mi alaye lemi wa ah e wo e kon so pe alaye ni agun pe gbagbo ni ani won tin kan omo jade ke lo wo tin yin be amo ani mi o ni debe se mi ni debi to tin koku jade alaye nitori igbagbo won da won loju won de duro si igbagbo o to days ka tori aburo mi bo a pada ri. You could have allowed this woman to perfect to practice her faith. Nitori ko si bi Olorun se ni fiya je o. Ko si bi Olorun se ni fiya je. Because this authoritative something, this commanding life, you are be exercising it since. If not, iwo ni koko lo bi omo yi o. Iwo ni koko o ye ke mo pe baba yi o nse baba. To ba je baba ni, o ye ko ti so fun enikeni pe ejo nitori t'Olorun. Looto le n ba mi ja fun justice e ba mi wa ku to pa omo un e jo e ma gbe omo mi kokan re mi tun fe fi oju sunkun omo kokan. That is when you will know a good person. That is when you will know a good person. Eni to je pe won gbe awon omo e se pe omo mu e se pe ti o se kokan e wa ni ko bikita lori arifa eni ko bikita lori veran eni ko bikita lori ayaminka won ko gbogbo yin to ko si kokan to ma sele se gbo le ni won ti so fun yin won na won ran yin nise won ni se bi e n gba coins yo ni se bi e n gba gbogbo won la won ran yin nise eni to se ti e basun basun ni titi e titi yin ma wa jo loju o se ti e basun basun titi yin ma wa jo loju ko ti ever come out to the laye e ko ni ejo nitori t'Olorun e fi adura le e fi adura fi ya mi ejo nitori t'Olorun e fi awon omo mi ya mi tun fe fi oju sunkun omo kankan mo ejo won le se looto o but mi fe ko ma wa bo bata ofo si mi lenu ona lojojumo o le ni bi ton ti se si mi o ai mo kan mo kan ni to ba ye o ma ye won but mi fe ko ma wa bo bata ofo si mi lenu ona lojojumo. This will tell you the kind of father this man is. This man will call on the show when they are cursing on Adura seriously. When they are cursing on Leham seriously. When they are cursing on Buki Jason so pe I'm a draggy blessing. Or abo fe ku danu ni. Abo me fe ku danu ni. King Greg even said that Adura pleaded. Yes. Awon mo yin ani Olorun jogun omo gidi fun baba na. Olorun jogun omo gidi fun baba nitori iya won alaya won to ti jade ara iya ladura but baba yi o mo he pleaded won no be oba pe kon jo kon fi baba un le
won ni obi oba be omo yen se so pe ehun di sonu baba ohun o ko ti e ale pe bi ababe ati efe miss ohun baba buki je se ni abo lori buruku ni e abo lori buruku ni e iwo ta ti di sonu tipe iwo mo le yi aso le lo buki je said that yes o so o ni pe omo buki je iwo mo ni iwo to be iwo to ba se se ni iwo lo ye ko lo ki mo ba di wa ni jo to tun ma wa bo awon mejeji papo oni se mo ba di gan rogo le ni oni se bi gba to ku to lo to rogo lo o la dura oni kilo de to fi ro bi o ma rogo lo oni egbun egan to mo ni kan gan rogo lo oni wa dura lo a fe rogo lo oni ota e ma ku to ko to rogo lo oni o le rogo lo bi abaye se njaye baba mo ba di de ngbo ru so yen a baba yen le de upload mo kan wo gbogbo yin ni o se ti ri e ijani ja ten gbe yi e ti final wara e ti final sara but to ko ye pe to ba bere si sele si lojo waju elomi a ma sanu yin ijo ti je pe kin to help yan these days I will just ma duro no ma listen si listen me it may not be loud that tiny voice I will listen because me mo bi afowo fa eni I was meant to understand that there are some help you will render that would be working against you. It's a help, it's a giving. You are giving and the giving is working against you. There are some help you are rendering and it will be working against you. Go away, lay ye. Two one shay, one shay, shay ye. Take a great omo ya mobadi, take a mama, be shake, be ya mobadi, and mama fia mobadi, and mama for town was shay. Nobody shaking, I will come away. To ba je pe ya yin wa lojojumo sori kini e si fe bully ya ipa e fi bully gba omo lowo e fi pa omo lowo e tutu be lowo adura e ti fe se lori keji tani na buki je sa de mu gbogbo omo agbe se pe o gba adura se pe o gbe blessing se pe o lo ko e no lohun ma drag o ko o la ba ye e fe baje ni those are the kind of people ta fe ma ba soro the father. Those of you that are pretending not to know the kind of person the father is. And to tara ale lopo ni. Ko le rira lohun mo lai lai. Ko le rira lohun. E je ki de so fun yin ko le nani yin laye. Ko le nani yin laye awon mo to be mo se se basu basu. Ko le nani yin laye te ma fi ku. Ni lai lai. O ta o ti te ti aso ti e na mole a fa ti aso ti e mole se te ni eneni ni ko ni fi wero fo o ma a o ma fa ya ye e wo bo se nse omo e wo bo se balege si omo e je ko si kan ti o ni so nipa omo African TV kan soso to kokko so fun ni pe to ba fe roju anu awon eyan o gbadọ bere si tun omo e se o the way you are talking about your son people are not going to have empathy on you. He's my friend. Go and check his series of video back. Hello, hello. And me pe karma is a bitch. But ole pe. But go back pe ko ya gbogbo yin le ma jere ko te se. This baba has never for once called. Baba yi de ma wo show wa. Ta ba soro bi ba lo se correction. Ta ba se kokko. People will be saying town meteta team ajuda ati blessing ba ku ani se bo si ni mi oh caution ni won that shows the kind of person you are o show do in your buruku to je they are applauding you o dojo waju ona je ko pe mi o gbadura koku I swear those people to applaud dancing won si ma stage show fun e won si ma so fun e pe iwo to nani family e won si ma so fun e. You are a wicked man, you are a wicked soul. Wicked soul, ni. Adura nko ni, iyen bo do si yen jade, oni e, e ma da lohun omo yen oni koko ni ko, o ma ku ni, o ma se gba ni, oni ti mo ba di ti ko, ohun la adura nko ni si ejo nitori te Olorun. Ti adura ba ko ni se ohun ti mo ba di ko, ka ti e gba be. Se buki Jesu lo fe ko ni si, abo omo e to ti lo sewon lo fe ko ni si. E ko bere lowo mi se iwo lo fe konrin se oni yen koko wa nle koko sofo ni sister adura de so pe okay je ko hun stop take over from where the brother stop kini ba kila riwo kilekun awon te pe ika to ngbe nu ika ni won awon ika eyan they just want to have something to capitalize on for massive family.
Ebe mi pa fe wo. Have something to capitalize on to add on. Come afi deal pelu family yen. Olorun de ma gba family yen lowo yin. Ko nse ti ku o, ko nse ti arun. Olorun ma gba lowo yin. Gbogbo yin pa pa pa. Ko ba ba iku atarun lo ki gbogbo won ma lo ni. To ba ba iku atarun lo fun won. Coffee run. Okay, I'm coming. I will check it now, please. Olorun, Olorun lo ma da gbogbo yin lejo. Ko nse ti ku ko nse ti arun. Olorun ma gba family yen lowo yin. Eyin le ma wa fi owo ara yin le ma fi se ra yin. With the way you have been, gbogbo kan te se fun our people, eso ma ke lo o ma ke. Eh, pity ya yen. Po n ko mo ko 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 mo ku to pa omo e. You did not pity that woman. Eh, pity ya yen. This is not fair. You are causing on Abdullah every day. Koda. Koda. Epe. Nibi ti ba post omo yin si. Epe. Me, mama delete it. Mama delete it. They play. They play. You go die soon. You go go wear your blood that day. They play. The song not given sweet. Kilo de. Massive fan me. Yes. Ogun olorogun. Ogun oloroku ni. Ogun olorogun oloroku ni. Ko se eyan kan lo nba ya Mohbad ja. Alako fe josi ni ya Mohbad. Alako bi ketsa e ni se ri gbogbo ko se one time ko se ala ti ale nikan lo se gbogbo internet en se kini e bi mo sibi kan e bi mo fun josi gbogbo ogun te gbe dide si ya Mohbad ko ma je Mohbad lo pa omo e ni. How on earth we do that? Ewo Bayo, Bayo to ku omo sabe. O wa n pe ya Mohbad, o wa n pe Adura mi ti gbe mo ti gbagbo ruko ton pe Adura. Ton mo Adura sere. Bayo de ni awon omo kekeke ko si bi esan o se ni Kelauri Bayo yen. Esan ma ke ko Bayo ko ma we ninu koko. Eh ki ye wa lo eni wi e ko ma gbadu. Esan ma ani ikan to ba se lo ma gba. Bẹ́ẹ̀ni. So ti ikan to ba se ohun lo ma gba. To ba se lori omo lomo lo ma gba. Bẹ́ẹ̀ni. O de bere si mu Adura sere. Lala na yen won de ohun mo ko ti se ni mo ni no mi ni I do not want to be here. Mi fe ma listen si bobo e. O inu e o bere si mu Adura. Oh God. If I click on link, I don't get the interview sometimes. Buy your billions. O pe re ni billions o ti e wo 1000 or 100. You are an idiot. I don't care what you want or not, but there are some people that are just callous. Leave this family alone. Leave them alone. How on earth will you be cursing on them again after this? What them worry of? How on earth will you be cursing on Adura? Nitori kini to ba je pe nkan toju e ri ko lo so e se file fun Olorun. Bo le se mama pray pe ki iya yen tu lose omo. Don't you lose omo mi. Emi kan lori buruko lo se yan mo ki e. You people eh mi mo bi ti conscience ni wa o. Se conscience. Ti o ta ba ku. Ki le ma so fun baba Mohbad. Se ma ni hin. E ma dupe po ti lo ni. Abi ki le ma so. Abi eh o so ni. Ki le fe so. Won ma so wan o ti ni o. E de gbe omo ti yin sabe. E gbe omo ti mi ti ri iki ya kan gbe omo ti e sabe ke de ma se pe fun omo olomo lai se pe iya yen se pe fun omo ti ti a wa se justice wa mo ti video e ni je ke o gbadun mo ma ni say that leave them for me. The battle is not for you, it's for me. Exactly. And when God has taken over, when God decides to take over your battle, fiyoku le ma se anything. This battle is not for you, leave it for me. Ohun ti mo gbo niyan ti mo fi file Olorun ba. O ni iya kan iya agbalagba te ba ri Adura epe to gbera ise la n se Adura nitori pa ko post orin nitori pa post orin laso ama se fun osa na se ibi ti ya yen bo de to picture re mo wa wo ti I was forced ki koko gbe picture ki koko se wo limo fun na but I heard that voice. The battle is not for you, why don't you leave? Ki lo de okay imagine ki omo kekere omo 21 years to ba je pe gbogbo yin lo wa n wo kaakiri Olorun lo ba Olorun lo so pe wa pelu King Bright ti won ma n guide e to n je ko wo some things that is why ti boda yen fi mu kaakiri ki omo yin ma wa wo everything lori social media e gba mi se tu fe pa sara ni omo ti won ni ko kin soro
se fe pa sara ni se fe ko hun na tu sa wole ko tu kori wole e tu fe ko hun na ma fun mo be se so mo ba di de ni to fowo be nu niyan e lo wo video ti mo post le ni to tin ko niyan o niyan ko ni o do you know the reason I posted that video e lo wo egbo lenu enu artist to lo konrin e wo egbe wo enu e bo se wu. I know it is one of those days that the guy was beaten up, but he has to show up for that show because he has gotten money already. He has gotten paid already. He has to show up. Mo kosibe. I posted it. I posted it because of that. Pewo. Naramali ni yes. Mo post Naramali is the big show me. Team mo biya. We are not going to accept them. I posted Naramali no. Ewo Naramali. On pe owo mo yin mo tun sese wo kan ton sin eyin ota mi aye yin oni da o ibi to tin feran ja kan ti fe feran ja kini kan kini kan igba wo kan e ko ma ma so ni eyin lenu enu yin eyin le se bayi o ti fi eni to bully eyan ti tomo yen pariwo I don't want to die e wo bo se nse ohun kini kan eni yen lo wa yan fanda family e lo wa yan fanda gbogbo won yan fanda awon ya Mohbad wa to e won na won alaafa to ti o kin foju kan run ni ilorin atawon olori buruku to ntele won iku gbigbona ni gbogbo yin ma ku inu ajakale arun ni gbogbo yin ma wo ya Mohbad ni o wa to eru to le rin fanda mo adura ni lati move mo awon king white and co ko ma di pon mama no hun na kiri titi e wo bobo osi to sa jankolokolo sori yen oni bado oni to ba gbo omo yen epe lo gba oni buruku lo gba o se ma sign ni omo yen imagine ki omo yen wa do se fun iran won kini woman yen se fun won ru omo yen nisin eni to ba like e si to ba fe pe lo si show si the fear of what is going on the same thing to se fun Mohbad niyan o mfm the same thing to se fun Mohbad pe pelu Mohbad niyan mo de mo pe olohun ni ko lo ma gba agbara lowo alagbara to fi agbara ni ni lara alagbara ni niwaju adura that is how you see yourself right alagbara ni niwaju iya adura that is how you guys see yahoo oda ka so pe oke owu mi lo wa pale ham ka so be se le ya mu lo pa bo baba e ni ami loruko jesu se le ya mu lo tu pa baba e te fi se pe fun le ham se le ya mu ibo loko ibo ni conscience yin wa se de believe pe eyan e se yan ni isa ki yan wu omo kekere yen awon olori buru kekere to lo nda to da ton to da pe yen ki yan de ma imagine pe ki kon se ru omo yen e de gbe omo ti yin sabe e lo yeyan rin wo e ti wo e ye wa ninu aya yin wo ke pa mi check yourself e ye wa ninu aya yin go and check yourself you are carlos e ma je ra yin wo e parun ni ojiji lai se atunse ileri oluwa fun yen yin ika idani yen gbogbo ika buruku owo buruku te ba ti na si awon family yen the rest of the nine belongs to you people the rest of the nine all the families the wife and the children gbogbo ika buruku te ba ti na si won bayi the rest of it belongs to you sokunrin isobirin isairin ni to ba je pa won lopa olopa Mohbad ni to ba ti sa won lopa Mohbad the rest of it belongs to you people you will tell me where your conscience are you will tell me where your conscience are e so fun mi pe se o ma nse aye be won se nse aye ke de tu ma drag won ba yen ki yan yen ma we n to sa ma ma sumo ko ma we ki buki je se ma so je pe iya Mohbad antenna mi so pe ati bi ose kan le sin lele ni o and she was right because iya Mohbad was close to king white and anko and gbogbo won won kuro le lenu jo meta you understand so ibo le lo antenna mi ni lati bi mother ni ose kan sin won ri lara ndi o antenna mi so pe esin le e bo sita eni ti wiki ke se fi se antenna mo ma de lo ko pa ni mari o ma da bi ajo loju eyin you were proud that you are stalking another person eni ti omo e ku and which is true the mother and adura was not around these days they were not around you knew they were not around antenna mi o ri la di go eni won ma da mo se won ma le loko pa di ko sile bayi o ma yen lo si pos o tun so pe ya mo gba to lo si pos to lo gbowo ta lo send owo si e you are proud that you are stalking somebody o pe o n gbe won lokan gbona so fe kon mi ko se nitori lori oro ijaya ke wa so pe ya Mohbad ti ku o Mohbad lo pa won o de se justice for Mohbad
Olorun lo ma da fun gbogbo yin patapata. God will judge you. Because Jesus will see omo Olorun. God will judge you. Gbogbo yin patapata. God will da fun yin. She said gbogbo yin patapata. All this agborodun. Te so pe wa gba orodun ni. Olorun ma da fun yin. Oshun te ti won ni life en gba oro Olorun. Olorun won fun yin, a fi won fun awon omo yin. Ami ni oruko Jesus Christ omo Olorun. Ami loruko Jesu ti so mo lightness ti e mo se gbadura ajo kan teyan kan lohun like mi mo ni ru lightness to like mi eni gbogbo aye ma like e ami ni gbogbo aye ma ni ru lightness wo le like mo bad yen ru lightness te like mo bad yen ni ki gbogbo aye na like yin kon like yin kon ma like awon mo yin kon ma like kan to tara yin jade bẹẹni ami ami lo ko ni fun ju le wo le mo bad ni ki gbogbo aye na ni si yin a pariwo fun yin be sanu idile yen o fe ra nu wo niyan e like mo bad e fe ki ye pa mo e fe ka dura tele fe ki blessing tele o fe o ti wo niyan mo fe le ni ara ye ma ni si fun eni justice wo mo bad o ko to tara yin jade mo ni ni fe won ma se mo bad gbogbo fun ra lare ko so pe won fe jo ninu idile ohun ni mo bad gbogbo ko te ba be lorun e wa so yi pe baba mo bad le mu toro onifun ran iran yin ni baba mo bad e wa ni pe ki ota iya Mohbad ko gbe mi mi abi ka awon omo egbe mi mi back to sender in the ba se pe ni lakaye ni baba yen ma josiwaju ajo seyin ajo siwaju ajo seyin e kin picking point the baba said omo ohun o tojo ohun ohun odabi baba celebrity the same baba said gbogbo aso ti Mohbad bara ara fun mi ara fun iru ra ori buruko le npa fun le aje yi baba la iro mi understand yin eyin ohun gboro yewo ti Mohbad ba se ra aso ara fun awon na the baba that said Mohbad o tojo ohun o ohun na lo tun so pe ti Mohbad ba se ra aso lo se ma ra fun ohun ikani ise MFM se gbogbo wa ori video bi to ti na ko awon omo ti baba Mohbad bi to don ko won se shopping to ta awon omo yen de baba ti e ma ra ju ki fun gadi awon omo o tun toju baba o tun toju awon omo ti baba tu bi ti baba n paro o tun toju won e de melo ninu yin nkan ti Mohbad ti se fun baba melo ninu yin lo wa la blood to ti se melo ninu yin massive and began calling okuta meta ela koruela okuta mela koruela koruela okuta meta koru eni ti yo baye baye te whatever FRP eti mo nkan ti yen mi okuta meta koruela ni nkan to ko wa nju mi fun yin ni pe ani ko sise omo yin ma je ninu e o ma je ninu e ko ni omo ma je ninu e omo yin ma je ninu e nkan to ti omo yin ma je ninu e na so fun mi ti da ilejo gbogbo ile ma je ise owo yin ise owo mi ke mi je lagbara olohun gbogbo ise owo mi ki je ka omo mi je nbe ise owo yin ko olohun ko fi ma da gbogbo yin lejo pelu gbogbo be se ise te ko ma joko te ko ma ma as pe omo na omo ti oni omo to ni jere omo to ni se gba no lightness o siwo ni what kind of lightness is that ko si lightness wickedness wo abi say ah Mohbad that Mohbad I cry for Mohbad you cry for Mohbad you did not love anything around Mohbad sebi gbogbo na la jebi a jebi pa gbo pe Mohbad n pariwo sunkun a n gbo ni amo po mu loko emi o gbo mi o gbin ti e gbo debe yen ikani na wicked soul aba post video aba post video adura wahala ni comment e ko ani ki ba yo a e pe yi ni sha e pe yi ni sha e ma so pe ko le rogolo ki adura se fun yin gangan sha adura ni Mohbad to ku ni kini adura se fun yin kini ya Mohbad se fun yin kini blessing se fun yin e ma to le blessing kuro le oko boye tete le le oko iyin o je ti je ko ye yin pe baba yi o nse baba gidi baba ikayi he has never come out one day to tell people that please stop this e john tori tolo mo mo pe tara lo se yin e ma gbo omo mi se pe e ma gba omo mi re mi ti fe ko be ba to fo senu ona mi baba o ni so laila olori buruku ni joseph aloba o lo se eda eyan ni eni iponju eni ton fashoya mo ni ara ni eni to je bi pe se mo yi pe ngba ti joseph aloba n lo si corona inquest yen ko ni lati lo
won wa ni pe okay yo omo fe lo eni kan lo le loko pa iku pa yin ti now won tun so pe kan lo le loko pa now eyan e sa gbe ni to so pe ti gbogbo ta omo e te ta ba ku baba si lo mo mi na ko so won lo si lo mo beje eyin lo ta lo mo yin ni ke ma gbe ja o si ki kun ki lo te npa ni je o si te n gbe gona then so pe to ya ta omo ya mobadi ba ku baba mobadi si lo mo mi ta lo je lowo olori buruku ni ogijo lorogun naija lori social media were ni gbogbo yin je o si te n gbe gangan na oru je o si wo le n gbe eru likeness o yo pe ku be se ma ku ni yen no likeness yen ku likeness o si wo ni yen eni ki ya omo te lo se e lo se justice fun eni ku gbogbo e kokan lo ma le loko pa seyin na do e bi mo ti yin ijo lorogun naija yi we mo ba be happy awon to ko ruko e si gbogbo ara won to ko bo se ko si be no se lo sorun pelu e those are the people you curse every blessed day, those are the people you are wishing death on. What kind of love is that? And this same baba never conscious you guys and you think that baba is a good man? Oro le ni won so pe si ma gba gbogbo property baba yin na ko ni run eyin na boya samo boya fanti ati da ni ba tete asu e mole ni ati tete ati tete ni ni ya ko ni je loju eh koro aba po video ni je kan ba bi so fin pe koro iyen mi pe ko ni meaning eni je ka eni je ko mo mo gbadun e gbo mo ti yin sile awon omo yin mi gan si pin ni si ni won bi omo 5 years 2 years 3 years ni won e ti mo kan to ma da lola e ma ma gbo mo lomo lo awon mi ma si ni grandchildren ba se ku oku ma sun ni o ye ko nu elomi ti le ma fi mo ni o ye ti mo awon mi ti ni grandchildren awon lori buruku kan ni grandchildren e te le npala palapa nera mali ni yen o ni ebu ni ko lo nko kiri sala samlari o ni ebu gbogbo enu won ko kiri e ma face won e ma fi odo kan ta si won eyin ika to n gbe nu ika eyin apo mojaye ipa ni you just want to capitalize on something to deal with this family. You are capitalize on it. Baba yen go ba mi ija baba yen kan kan le n gbe mo eyin arogo saju ologo e fe ma eyin to pe ogo awon ologo le fe ma sapo kakiri ika ni oyin e je akun e je birin. You guys are angry. My post only one year. Only mobadi ni. Only mobadi ni ko lo ko ni e. Wan ni e. Wan ohun mobadi lo gbe si lohun. Wan clone ohun yen ni. Ki wa ni yen se kan yin? Ki lo se kan yin se beg ma taburo ni? Ba o lo se kan yin? Ki lo de gangan na ki ni ni lara. Ibo ni conscience yi wa? Massive hand me. Oh yeah, boya ka te sibo fun. E je ki baba mobadi lo ko ni mobadi. Tori kin. Tori kin. Tori kin lo so so ba. O lori buruku ni won fa pa won fa pa dura fun wa. Eni pe won lo ni jo yen. Iya jo city o ti plan pe ohun ma wa o. Won ti plan kan to lo se o. Eyin kan wa joko, eni kan le loko, eni kan se gba kan le loko won ni kan pa. Kan lo ma se abi lori buruku ni yin, iku fe pa yin ni. Eni kan le loko to le loko. Eni to ba mu oko, mu oko na ko. Pa yin ni. Ah omo be se le oko ye oko bayi mi ko ba fi mi se partner to ba fi mi se pa fun 10 minutes ah nkan ti ma se fun gbogbo yin be se ma o pe gbe oko sinu apo yin te lo le ya mobad ni oko be se le oko kan iku ma ma pa ran yin ni ikan kan ni o ba bere lori omo yin ni se ni e si ere yin eyin olorogun oloro oku o ya e le oko yin ko lo le lo eni ti o ba tin lo e ma ma se pe fun won baba yi o wa koso yin baba yi ma wa nbe o buresi lohun ja fun won o ma wa nbe ko stop yin ri o mu yi wa to ti e stop yin fun to stop yin lojo kan die npe a keke fo mole e mu yin ebu mm won ni stop yin won ni e ri ya to njo sori omo e se ya lele yi se kini kan lele ah ah ki lo se yin ki lo kan lori tori ko kan ja ya mo ma ri pe mo ma fa baba mo badi nbi o but me ti fa baba mobad ba won se fa ibinu won mo se ma fa baba mobad pe baba mobad le do bi en gbe ja yen ani mo ma tu asiri e si ta nkan ti o ba se dada e lo wo bi to post gbogbo bi to post ya mobad si pata se ya lele e wo tun le jo so ni omo yen ko de se ba sa bi amo lele ah ah mo ti sa bi amo ni jo so ni omo na baba mo ba di so so ni kilode te se ri ti baba se ka ni ni se ni selective ti se were ni ni
Well, so Baba Mohbad can do something, yeah, Mohbad cannot do it. Hey, Otun Jason Yomo ye, hey, Otun Shebai. Ayi ni ka o, ojo, certainly justice for Mohbad. O je ki beru awon eyan o. Go just go and check everywhere they put this woman picture that she was dancing on Ileyade. They were expecting her not to be happy. Go and look at the way they are attacking this woman. Wọ́n ní ẹ̀rí aṣọ kan ló wọ̀ ni wọ́n aṣọ ra fún ẹni kíní kan kíní kan tí àyẹn bá tún múra jù ẹ̀ tún sọ pé ẹ̀rí bó ṣe ń pààrọ̀ jù ẹ̀ kí ló dé tó ẹ́ pé àyẹn wa máa ń wo network ó ń wo social media káàkiri ṣe fẹ́ búlì ìyá yẹn pa ni kí ló dé ìyá yẹn sọ pé àwọn orin ìjọ kan wọ́n dẹ̀ dá wọn dúró wọ́n fẹ́ lè sọ̀kòlù àwọn kí ló dé kí ni titi yín gbẹ ọ̀rọ̀ mi dẹ lẹ́rù ẹ má fa ogun olókùn sórí yín. Ẹni tó bá fi ẹ́ sọ̀kò pàyà Mohbad o kò máa pàyà ẹ̀ ni. Kí ni titi yín ṣe dẹ̀ ṣọ́ pé iṣẹ́ Mohbad nìkan lẹ̀ ń jẹ́ lọ́wọ́ báyìí. Ṣé kò ṣe pé wọ́n èṣù tí ń lò yẹn èṣù tún gbé nínú yín. Èṣù tí ń lò wọ́n máa ẹ̀ ti máa jẹ́. Kí ló dé gangan náà? Kí ló dé? Lady yìí kí ló ń porúkọ ẹ̀ ó pòsì ìyá yẹn. Ẹ lọ wo comment bẹ̀. Lady tí mi ti gbà porúkọ ẹ̀ tó ń ṣeṣe. Ẹ lọ wo comment bẹ̀. Go and check the comment. Go and check them there. Another woman again, one Igbo woman too. Oh, not to blog. See, oh, see, mama, oh, see, mama, they dance, oh, see, oh, now dance is the man for this woman, oh. Just now, what one day, what like they mean, yeah. What the Baba Mohbad, do not enjoy it now. I don't want to go to the Google that I want to go to Baba Mohbad, you call him, call him, Mohbad, you call. Oh, to show o tun ṣe orin fun Bukki Jose. Nobody is talking about that one. Nobody blog Baba Mohbad. Ẹ tun blog di ayi. Olori buruku ni Joseph Aloba. Olori buruku ni personified olori buruku ni Joseph Aloba. Nigeria, ito ẹ lè ṣe máa nípa àwọn kan wà kò tiẹ̀ dá fún rárá. Inú ti bá kan ra ti bá mi tiẹ̀ ń dé messenger mi mọ́. Inú ọkọ̀ tiẹ̀ máa ń bí mi ni àwọn Nigeria. Inú wọn mi ti ẹ̀ ń ṣe Nigeria gan. Afro 123 whatever you call yourself, 45. It's true because you know one thing. I will tell you this. You see, Bully has a new song for one funke. Shegbo, one to share new song. But they were cursing Mama Mohbad that konwo oni omo e lo njo si o de le jo so oni omo e won o pe igba mi se bo se ko oni omo yen ko ma keni lojo ile ya ni tolohun massive fan me ta ba ma se kini yen fun josi ti ya Mohbad ba kan orin josi ma wole ni straight one time ti ya Mohbad to ba kan orin josi ma wole ni straight to ba wa to na lo se good women so lo kanrin josi you dey play you dey whine us you think you are all that at the end of the day iwo ti wa duro nisin pe kan tun ma gbadura soke oruko eni kan gbe soke o ti the ancient now you're over 50 years according this to your woman, this man never one day if it will even take you to pretend I always say this one day pe ejo a efi ebi mi le ṣe ti rí àwọn ẹbí mi ẹ má tún gbé wọn ṣépè mọ bàbá òṣì wọn máa gbé wọn ṣépè o dẹrọ bí inú ẹ máa dùn inú ẹ ò lè dùn inú ẹ ò lè dùn ò lè rí dùn nù kọ gbé mílíọ̀nù fún ẹ ìdùnnú ò ní pé it will never be complete. Wàlúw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 à